You are more to you, da. What? Mo ba be fi la boda mi. Ki, yo fe le na yin mi da soja. Hey, Olorun ni ja ri ja soja o. Ah! E ba ti mo gbe kale nisin. Ah! Owo awon ru mo le gan ya nisin fa. E ba ti mo gbe kale, mo ti ya gbe. Ah! Se wo ti ya gba ni ni. Ah! Ori je yi baba. E se re ni ni je baba. E ni pe mi. Owo ti mo ni laye lorun ni e mo fi. Entertainment, egbe alayon, egbe idunu.